Waspa Tunes Production. Happy birthday to you, Barrister Mrs. Adufe Esther Abolaji. Every 26th of October is a double celebration in your home. Happy birthday to you and happy wedding anniversary from your beloved husband. Ọmọ lọ́jọ́ ìbí o wá ṣọ̀pọ̀ ọdún láyé. Amòfin Barrister Tómilẹ́yẹ. Adufe Adéyìí o Ẹ́sítérì Abolaji. UK ṣálọmọ wà tó ti ń ṣiṣẹ́ ajé. Kórí jẹ́ òòṣà ọmọdún láyé. Adufe wá ṣọ̀pọ̀ ọdún láyé. Aláṣẹ DNS Netoye Trans ló ń kíra. Ọkọ rẹ̀ ló ní kí n kí ọ pé happy birthday. Tómilẹ́yẹ Adufe Adé. Aya Abolaji òkú ọdún. Ẹ́sítérì aya ọba. Aya ọmọ ọba, ọba lọ́la ni. Ọlọ́run fún mi ló ní kí n kí ọ. Ìfẹ́ rẹ̀ ayọ̀ ayé rẹ̀ o. Ẹni bí ọkàn rẹ̀ ó ní kó ṣàmọ́dún. Àṣeyíṣẹ́ mi lágbára Ọlọ́run. Lẹ́ o, ọmọ wọn ló ra gan o. Every 26th of October, 2-in-1 celebration galore. Wedding anniversary, yeah, I'm so tẹ̀lé kú oríire. Ẹ kú oríire. Ọmọ dáná yan gbó. Orò àgọ́sá ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ òkú ọdún òkú yẹ̀dùn. Àṣeyí sàmọ́dún lágbára Ọlọ́run ọba ilé ọmọ dáná yan gbó. Ọgbọ́n lóró gbọ́n wọ́n jìjà òru. Ìmọ̀ràn lóró mọ̀ lámọ̀jù wọ́n jìjà fẹ̀mọ́júmọ́. Bí ẹrú bá jí nílé bàbá tó bí ọlọ́mọ àgbà tiẹ̀ bí ẹrú. Ìwọ̀fà ló jí nílé yín ìyá àgbà tiẹ̀ níyàtọ̀. Ọmọ ewúrẹ́ òro ọmọ ewúrẹ́ òro tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede ọmọ àgùntàn òro tí ń jẹ lẹ́sẹ̀ yàrá. Lẹ́ ọmọ àsìnpá lọ́nà tó mú. Ewúrẹ́ ló bá sọnù ló mú. Wọ́n ní ẹ mọ̀ mú lọ bí tàǹbà bàbá yìí sẹ́gbẹ́ gbẹ́ràn. Adìyẹ òpìpì ńlọ sọnù ló mú nínú lẹ́wọ̀n bàbá rẹ̀. Wọ́n ní ẹ mọ̀ mú lọ bí tàǹbà bàbá yìí sẹ́gbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Ṣùgbọ́n bọ́bìnrin rọ̀ gbọ́dọ̀ o. Bí ẹ bá sọnù nílé olómọ àpẹẹrán. Wọ́n ní ẹ máa rìn lẹ́sẹ̀ wá ẹlẹ́ṣin ni ẹran wá wálé bàbá tó bí wà lọ́mọ. Torí pé lè wà lọ́mọ yín ti wá ṣeré òkè. Happy birthday to you o. Happy wedding anniversary. Lágbọ́rọ̀ lọ́wọ́n ọba kórí jẹ́ epo kẹ́ẹ̀tọ́. Ọkọ rẹ̀ olólùfẹ́ rẹ̀ ló ní wọ́n pé ọbí ológun ẹrú. Ó ní kí n kí ọ o. Ọlọ́run fún mi ó yá mọ̀ gbọ́ bí mo ti fẹ́ mọ̀ rẹ lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú rèé ọmọ èrè nìwà. Ọmọ àsáwọn ní Poríkì ẹsẹ̀. Ọmọ sẹ̀rọ lónìí pé kan ọmọ àbùdán sowó ọmọ tá a mọ̀mọ́ tàwí. Ọmọ ara mọ̀mọ́ sàn tí ń forí onígbèsè yé mà kìtìkìtì. Ọmọ olóbì kan ajá sowó ọmọ olóbì kan ajá sọ̀rọ̀. Nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú rèé ọmọ èrè nìwà o. Ọmọ afọwọ́ bí ẹni fọyàn gan. Ìjẹ̀bú ọmọ èrè níwà. Ọmọọba Ìjàgbálúrà ọmọ olówó ṣẹ̀ǹbáyé ọmọ olówó sílẹ̀ ìsàlẹ̀. Bẹ́ẹ̀ délé Ìjẹ̀bú ẹ bá dọ́là ẹ bá euro ẹ bá pound sterling tó pọ̀ rẹpẹtẹ. Àṣeyí ìsàmọ́dún nínú òwò nínú ọ̀la nínú àìkú ti ṣe baálẹ̀ ọ̀rọ̀.